Ẹ kú dédé àkókò yìí o, ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín o láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó mà ṣe o, àgbà òṣèré Charles Olumo Àgbákò mà ti jáde láyé o. Gbajúgbajà òṣèré tíátà ni Abdulsalam Ìṣọ̀lá, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Charles Olumo Àgbákò, la gbọ́ pé ó tún jáde láyé o. Ààrẹ ẹgbẹ́ òṣèré nì ní Nàìjíríà Bọ́lájí Amúsàn, tí ọ̀pọ̀ mọ̀ sí Mr. Latin, ló kéde ikú rẹ̀ nínú àtẹ̀jáde kan lórí Instagram rẹ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ o, òwúrọ̀ ọjọ́bọ̀ ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2024 ni Charles Olumo jáde láyé lẹ́yìn tó ní òun fẹ́ rẹjú díẹ̀ nínú yẹ̀wù o. Ọ̀kan nínú àwọn ọmọ Àgbákò, Mọ́túnráyọ̀ Ìwà, tó fìdí ikú bàbá rẹ̀ múlẹ̀ ní aago 4 ìrọ̀lẹ́ òní ni ètò ìsìnkú náà máa wáyé o. Ní ọdún 2022 ni Charles Olumo Àgbákò bá oníròyìn sọ̀rọ̀ tó sì sọ̀rọ̀ nípa àìsàn tó ń bá fínra nígbà náà. Abdulsalam Ìṣọ̀lá ni orúkọ tí ìyá àti bàbá rẹ̀ sọ o, àmọ́ Charles Olumo Àgbákò ló borí orúkọ náà. Àgbákò sọ fún oníròyìn lọ́dún 2022 pé bí iṣẹ́ tíátà ṣe rí jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ní orúkọ kan ni òun fi ń jẹ́ Àgbákò, àti pé òun lòun fún ara òun lórúkọ náà. Ó ní nítorí pé Àgbákò jẹ́ nǹkan ìbẹ̀rù ni òun fi ń jẹ́ orúkọ náà o. Ní ọdún 1923 ni wọ́n bí Charles Olumo Àgbákò sáyé, tó sì papòdà lọ́dún 2024 lẹ́ni ọdún 100. Ó ní bí wọ́n ṣe máa ń jó nínú eré láyé gba àwọn bàbá Ògúndé ló mú òun náà darapọ̀ mọ́ eré tíátà ní nǹkan bíi 60 ọdún sẹ́yìn. Àgbákò ní ọ̀pọ̀ ọjọ́ ni òun kò lè gbàgbé láyé o, pàápàá ọjọ́ tí ọmọ òun jáde láyé lásìkò tí òun ṣeré lọ́wọ́ tí òun kò sì ní àǹfààní láti kúrò níbi eré náà. Àmọ́ ó ní ọjọ́ tí ìyá òun kú ní òun kò lè gbàgbé láyé o. Àgbákò gbajúmọ̀ fún ìpáǹle tó máa ń kó nínú eré àtàwọn èdè òyìnbó ńláńlá tó máa ń sọ nínú àwọn fíìmù. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù ni Àgbákò ti ṣe o, tó sì ti gbàmì ẹ̀yẹ lọ́lọ́kan òjọ̀kan. Àwáyé ikú kan ò mà sí o, ó ní agbára. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó dàbọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.